wọlé ọlá àwa yóò bá muhammad wọlé ọlá. ọlọ́run á jẹ́ ká bá muhammad wọlé ọlá. àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun. ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àtijọ́ náà onídẹ̀ra. kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí ọlá. ẹ pàdé imam kọmọdún àjàlá àti àwọn gbajúgbajà dáńtọ́ onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ sunday aago mẹ́wàá sí mẹ́wàá àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Mori International Television. wọlé ọlá 10 to 10:30 AM every sunday. wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما فخير الكلام كلام الله وخير هدي هدي نبينا محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فقل ضلالة في النار فليحسب الله من ذلك. adupẹ fun sati ramani. oníkàwá ìtara ìwà àbáwá ìta òwúlò ta ni ó kó olùwà lẹjọ. àbáwá ìta ń mú tí. ta ni ó kó olùwà lẹjọ. àbáwá ìta ń mú bó. ta ni ó kó olùwà lẹjọ. àbáwá ìta ń ṣe bọ. ta ni ó kó olùwà lẹjọ. adupẹ fun sati ramani. toníkàwá ìtara ìwà àbáwá yìí ta ò lẹ́sìn ta ni ó kó olùwà lẹ́jọ́. ọlọ́run káwọn àfàwà o. àwọn tó kọ́ wà ní mímọ̀ tó kún kẹ́kẹ́. ọlọ́run káwọn àfàwà. àwọn tó kọ́ wà ní sùnà tó yéyeke. ọlọ́ àwò gàrí àtúná. wọ̀rọ̀ sóòlù sẹ́yìn múná wàkùdù àtúná. wàlùkùrù hàn dù sòrúná. wàlùjì hàn sẹ́bi lúná. wàlùmọ́ òtún fi sẹ́bi lílà asúná àmọ́ nínà. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. وفي أكوكو يي لا توري أولوكو وا أولوفيني مانا وا ونسابا دي دوبو أولوكو تي وكو عليكو تي واري وا تي واري بيماني أتي سونا ني وا لوكو فدود لا تو إما شيك الحاج مصطفى سبلول سنوسي ọlọ́run kò foríjì wọn látorí wọn gbogbo àwọn àfáà tẹ́sìn ṣe ọlọ́ba ṣe àforíjì fún wọn. olùgbọ́wọ́ ètò wa lẹ́ni alhaji ibrahim ọláwálé ọlásùnkànmí malo kásùmọ̀ àti alájà sọ́lẹ̀ àtẹ̀mútọ́pẹ́ àdùnní kásùmọ̀ àwọn náà ni wọ́n ní ọ̀sẹ̀ kẹrin ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára ọlọ́run. mariam màmá wa tó ọ̀nà ti já láìsí adéwọlé tọmọ wọn ṣe ọmọ wọn aliu lorúkọ wọn bàbá náà ọlọ́jàmbá ṣe àforíjì fún wọn. ọ̀sẹ̀ àkọ́kọ́ alhaji arukata gbẹ́kẹ́ kasálé. ọ̀sẹ̀ kejì bàbá wa alhaji abiyakin ọláwálé bákàrẹ̀. ọ̀sẹ̀ kẹta ní asís adigun sarabasa àti alhaji atakalto àjọkẹ́ ani bàbá. ẹni bàbá ìpínlẹ̀ ọ̀sẹ̀ pé july ending ọ̀sẹ̀ kan náà ló kù tí owó táwọn ẹ̀ máa fi parí. ẹ̀ mọ̀ pé mú aráàlú náà máa fi béèrè fún ìrànwọ́ owó ìní nìkan bíi 15 ọ̀sùnrin hijab oṣù ojú ọkùnrin ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún àbí mẹ́rìnlá tí ó fi parí. we are still soliciting for your generous donation toward continuity of this program because our money is expiring next week inshallah. though our major sponsors like alhaji arukata gbẹ́kẹ́ kasálé alhaji abiyakin ọlọ́bàkàrẹ sarafa salman aziza adekun takata ọjọ́kẹ́ anibaba abdulaziz ibrahim alasukami kasumu temitope sọlẹ ati kasumu and aliyu adewale is our major sponsor on this program. but we have some mind those of you that are supporting the cause. we are calling on you. you are going to display the account number. you can send your donation to it. today is a special day. we are reappraising what are the lessons do we learn from Eid al-Kabir that just ended. kílàfẹ́ gbé sọ lẹ́ni ẹ̀kọ́ wo la rí kọ́ nínú ọdún iléyà afáwa àgbà tó bá wa sọ̀rọ̀ tó ń yànnà àwọn ẹ̀kọ́ náà ti wà ní agbára. fadilatu stars
Imam Mohammed Baudin Olatilewa. Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Lola le bac, on est au bini wa, ma ki sa yabu koloko. Ma jama son liye tu mo lola. Lola on est fêlé, j'ai acheté mon fawon. Ah, mon fawon, awana. Imam, eko la reko, no du liya ta se pari yo. Alhamdulillah. Adda o pe fon olon. Ike olon, ato la olon. Olon ba wa shifa niba Muhammad. Sallallahu ta'ala. Ati uba wa sohaba ari la papo. Adurusu le Mustafa da mene la indi le hadiha. La to andua la to so. Awon eko, ta ri koni no don le yata shiko jayi. Eko kanto po tiyan tiyan ni. Iba gom bembe, itele to lon bembe. Akoko eko akoko ta ri koni no don le ya. Ona ni ikwe itela shi o lon o re ni bembe. To lon ba kwa nya la she binye ba teni. Abi en ba gbo ninu wa si pe ofin Olorun lele yi Olorun ni e se bayi Olorun ni e se bayi Olorun ni e mo se nkan bayi Olorun ni e mo se nkan tin e de to lo fin Olorun ore ni nbe nbe jama o le ko akoko ta ri kon odun le ya Anabi wa Ibrahim alayhi salatu wasalam o Olorun bi so gangan odun le ya to nta won yawo re ata won mo e Olorun pa won lase won si te lase Olorun o de ja so ore fun won leyin na ni pe adanwo Olorun Olorun bi kan won ninu eko ta tun ri kon pa odun le ya re jama teyan ba ti le se suru lori adanwo Olorun gbogbo soro yohun to ba de be gbogbo won to nwo mi lowo lowo bayi to nwo eto yi to nbo lowo lowo bayi gbogbo adanwo yohun to Olorun ba fi kan to ba ti le se suru to safarada to fo Olorun le po sin mo ore ni o pada ja si fun e bi anabi Ibrahim alayhi salatu Olorun danwo to nta won yawo re mejeji atawon omo won mejeji to gbadun won yen Olorun dan won wo pelu awon aramanda danwo adanwo la to je pe bi an ba bohun latara adanwo yi Olorun le consider won sugbon to nti be won o bohun Olorun so fun wa ninu surah al-baqara aya 123 Oluwa ni wa idhi ibtala ibrahimu rabbuhu bi kalimati wa idhi ibtala ibrahim rabbuhu bi kalimatin fa atamma unna fa qala inni ja'iluka lin-nasi imama oluwa ni nigba to won olohun to nda nabi wa ibrahim wo bi kalimatin pelu orisirisi awon oro orisirisi awon nkan olohun lo fi da nabi wa ibrahim wo ninu eni pe olohun ba pa lase o si tan lase na to nti yawo re ato omo won ti an koko bi won te lase na latara ite lase olohun ti an te lase olohun yi olohun de pe ko ja sori fun won olohun to fa danwo kan won won tun se suru ninu eko ta ri kon na odun le ya re jama eleketa nu eko todun le ya o tun ko wa o na ni tafwidul amr ila allah isafi ti oro sodo oba to da gbogbo eyan gbogbo nkan yóò tó bá ti dé bẹ́ẹ̀ gbogbo nkan yóò tó bá fẹ́ ṣe ìwọ́n láti ṣàfihàn ọ̀rọ̀ sọ́dọ̀ ọlọ́run lẹ́yìn ìgbà tó o bá ti gbégbèsẹ̀ níwọ̀n bá bá gbára rẹ ti mọ wá fọ̀rọ̀ náà ti sọ sọ́dọ̀ ọlọ́run tó bá ti fi ti ọ̀rọ̀ sọ́dọ̀ ọlọ́run ọlọ́run padà ti ọ̀rọ̀ rẹ nírọ̀rùn ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ọdún iléyá òun náà ni tawakkulu ala allah ìgbáralé ọlọ́run gbogbo ohun tó o bá fẹ́ ṣe gbára lọ́lọ́run ẹ jẹ́ àkọ́kọ́ kíyèsí anabi wa ibrahim àtòun àti ìyàwó rẹ̀ àkọ́kọ́ sáráta wọ́n la ìmọ̀ iye ọdún wọn ò róyún ni wọn ò rọ́mọ bí tó ń ti bẹ́ẹ̀ sáárá pa ó gbà fọ́ lọ́hún ọba anabi ibrahim gbà fọ́ lọ́hún wọn ò torí ẹ̀ ṣe ń tọ́ lọ́hún ò fẹ́ wọn ò torí ẹ̀ wá gbàlà lọ bòmí wọn ò torí ẹ̀ wá gbàlà lọ́dọ̀ odò àbí lọ́dọ̀ gí àbí lọ́dọ̀ ogun lónìí àìmọye èèyàn ló ti jó kọ mùsùlùmí rí ó ti kírun rí ó padà dẹni tó kúrò nínú islam bẹ́ẹ̀ bá bi wọ́n lérè pé kí ló dé tẹ́ kúrò nínú islam ìgbà tí ìṣòro dé bá wọn tí problem pọ̀ àwọn wá gbàlà lọ́bì kan nígbà táwọn wá débẹ̀ táwọn wá rí gbàlà àwọn dẹ̀ ní káwọn ojú ń bẹ̀ kò sí ní ti ń kàn wá nínú ayé lónìí tí ò ti kàwọn ẹni àná anabi ibrahim là ń sọ ìsọ́fù wa tó khalq jadule anbiya ó là ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó ń ti yàwó rẹ̀ sáráta wọ́n la ìmọ̀ iye ọdún wọn ò róyún níhun rọmọ bí sáráta wọ́n padà gbà pé sáárá àgàn ni ìgbà wọn ti di tẹ́tì pé sáárá àgàn ni tó sáárá fúnra rẹ̀ ló wá yọ̀ǹda kí ó tó ìwọ ọkọ mi ò àgbàlagbà lọ ti dà yìí
ogbo lo ti de iko mo wa ku le nti oro mo bi fun ara sarata lo pe oko e doko ba e pe to omo odo wa yi omo gish lo won mo de ni eje re si tutu o yi onda fun e ko fe eyin obirin lo ni te mu wo nile eyin na keko lare e aye mo yi obirin lo te pe koko re mo fe yawo leun o ba lafia re je o ba risiki re je imi gan lo sogun yo pa oko e toyi pe ko won ata omo ti enikan le ba jogun property toko re ni imi gan so ko e didi re eje awo sarata o la e mo yi odun ko royun ni ko romo bi ngbo ri pe on ti darugo oko na si agbo fun ara e lo pin oko e lo ni to iwo oko o yi onda fun pe olorun le fa wa na lomo lara omo obirin kekere yi anabi ibrahim te la se olorun lara obirin o fe obirin yi olorun si fun olomo gba won bi mo yi tan ko pe ko jina olorun fi anabi ibrahim ni ruya pe anabi ibrahim du omo yi o npo be du lorun awon anabi olorun si re gbogbo ti an ba ri loju ran ki se ala ruya ni to bi to fese olorun fi awon lele ke sa anabi ibrahim pe omo e joko pe to iwo omo mi o mo lala ke mo po be se olorun mo ndu mbu e o latara te la se olorun ati itele ase baba anabi wa ismail o ni wa baba ya abati iwo baba mi ifo alimo tumoru to ba pe nto olorun pe la se niyan tete se satajiduni inshaallah min as-sabiri tolo mba febe ori mi ninu eni ti o se suru e ko ta ton ko nbe yen ka to ko nbe omo yi so pe inshaallah yu wo gogo o ton wo wa nile gogo nkan yi o to ba fe se o gbodo bora sile minale hauli wa likuwa kuda ko ti lagbara lati se nkan yen kuda ko ni kapa ati se nkan yen gogo pa bo se nipa o lagbara so pe inshaallah mo wa beta de ofun yan o ye fun yan ni nkan o wa ni ki en wa pase lowo re abi abi wo okunrin to fe fe obirin abi obirin to fe fe so pe inshallah to ba pada wa ri nkan yen se koni dese se lorun anabi wa ismail o so fun wa be oni wa ba to e pe tolo pe la se ri ni pe koko mo le ko dunbo tele tolo ni o se o si be mi na le jo se suru lato a si se suru ta anabi wa ismail to se suru iya re na se suru baba na se su ngba ti won olomo mi Allahu akbar Olorun wa fi eran eran Olorun fi replace e fun won eran agbo ta an pa loni ta nje loni koda awon kan to ba de bi ki won to fi nta tete won to daso won to fi nta tete so nkan kan lo bi e je ka tele se Olorun e je ka keko ara nabi ibrahim atun atawon yawo re leyin na tun ni pe yawa ajara to je yawo keji ngba ta nabi ibrahim tolohun alaye gbo ko gbe kuro ni jerusalem ti won wa ko gbe lo si maka o gbe debe o nje kekere lo fun atomi ti o to nkan o de yeyin pada o fe ma lo arabirin yi gba fo olohun oro po la bebe o te la se olohun o gba ale olohun e wa wo ore to pada wa bi fun e ko le je fun gbo yin musulumi te n wo nile atayin te ki n se musulumi te ba gbo ninu wa si tan ba kan kan fun pe ofin olohun re Olorun lo ni a se nkan bayi kuda ke mo ti lagbara e gbiyanju e se alaniyan dada e mo ta ko fi Olorun elekeji gbogbo n te ba fe se pa Olorun eleketa nbe ta dan wo ba de ba yin e se suru lori adanwo Olorun bi yan ba ti le se suru lori adanwo Olorun yo pa la dodo Olorun iki ati dunu ni o ni pa lagbe yan ro e anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni wala nabulu annakum sorry anabi ni ashaddu nasi balahan ale anbiya awon to olohun ma fa danwo kan ju ninu eda olohun ale anbiya ona la awon anbi olohun thumma salihun leyin la awon eni re fali amthal fali amthal atawon ti a ba jo won be ninu gbagbo ninu sumo olohun gbogbo en te je musulumi lokunrin ati lobirin te mu wo nile gbogbo adanwo yi o to ba de ba yin e ma tori e ko ninu islam o e ma tori e fo olohun le pe esin mo o e keko lara sarata o lai mo yi odun ko loyun ko romo bi ko de ku nu islam ko ti boko ele ai mo yi obirin loni o ti wo mo lodo ogun o wo mo lodo osa o wo mo lodo osogbo o wo mo lodo ya nle ra ton ti be la yusiminu wa la yugini min jui ko ri kankan bi na e gba lọlọrun bawon eni re yi ti gba ale olọrun be ba ti gba lọlọrun idunnu pelu ayo ni o padagbe yin oro wa ile aye ta wa nbe yi ile adanwo ni
kọlọn to ni gbagbo pe eyan je mu mi ni ododo eyan je olujosin fọlọhun ododo ọlọhun kokodan wo eyin re pa omo tin lo lewe kan to ku ni class kan lo si class mi on ma sit fun exam meta first term second term third term eni ma wa pass ni o lo class mi be na le ni ma lohun josin fọlọhun lododo to lohun je mu mi ni ododo ọlọhun ma test gbagbo e wo mo tori adanwo fesin le po se mo mo tori adanwo fọlọhun le po se mo mo wa agbara lọdo ogun mo wa agbara lọdo sa mo wa agbara lọdo ya nlera mo wa agbara lọdo odo odo ọlọrun ni ko wa si odo e lawon anabi ọlọrun wa si ọlọrun pada fun sarata o pada ro mo bi nigbeyin koda omo yen tun bi mo loju anabi ọlọrun si je hajara na ọlọrun fo na lo mo anabi ọlọrun lo mo na je látara àwọn ọ̀rọ̀mọdọ́mọ ti ajara ni anabi muhammad wa jáde ẹ wo dùnú tọ́lọ́hun fi ṣe fún wọn nígbẹ̀yìn àwọn anabi ọlọ́run wọ́n dojúkọ ìṣòro tó pọ̀ wọ́n dojúkọ wàhálà tó pọ̀ níbi ẹ̀sìn ọlọ́run wọ́n dẹ̀ gbára lọ́lọ́run wọ́n ṣàfihàn ọ̀rọ̀ wọn sọ́dọ̀ ọlọ́run nígbẹ̀yìn ọlọ́run padà dùn wọ́n nínú àdéhùn ọlọ́run rèé o títí táyé òfin tábọ́ ọlọ́run ó ti mọ ṣe rí ẹ mọ́ torí àdánwò fẹsẹ̀ ńlẹ̀ mọ́ àìmọye fatima tó ti kó ní islam àìmọye bíliki tó ti kó ní islam àìmọye táàgì tó ti kó ní islam àìmọye làtí tó ti kó ní islam bẹ́ẹ̀ bí wọ́n léèrè tí ò tó nǹkan ló gbé wọn kó ní islam kódà àwọn ọmọ ọmọ kan ó ṣe wà límọ̀ táàmọ̀ táwọn náà ló ń jẹ́ wà límọ̀ rẹ̀ ó padà dé ní ó kó ní islam àwọn ẹni ni là ń tọ́ka sí i àwọn ọmọ mi ni là ń tọ́ka sí i ìyá wa ajá là ń tọ́ka sí i sáratá là ń tọ́ka sí i ẹ kẹ́kọ̀ọ́ lára wọn wàláwùká náà ti nì sá kàmáńdà kárínà làfúdi láti ní sáhù alárèjà tó bá pẹ̀yìn obìnrin tẹ kù láyé lónìí ẹ bá ju ọhájára pẹ̀lú gbàgbọ́ ẹ jọ sáratá pẹ̀lú gbàgbọ́ pẹ̀lú ìṣe sùúrù obìnrin ò bá padà lọ́lájọkùnrin lọ ọlọ́run mọ́ ṣàyọnu sí wa èyí tá a gbọ́ níwọ̀n bàbá àti gbọ́ ọmọ yìí náà ọlọ́run jó ṣe wá láǹfààní láyé àti lọ́jọ́ gbọ́dọ̀ kìyàmọ̀ ọlọ́run kò ṣàlékún iman fún wa ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ọlọ́run mọ́ jẹ́ ojú o ọlọ́run mọ́ jẹ́ okú gbogbo ẹ̀yìn tẹ́ ń so nígbàwó ètò yìí tẹ́ ń náwó lórí ètò yìí aláàjì wa máa ló káṣùmù àti ogboru yín bẹ́ẹ̀ tí wọ́n dá ọkọ tẹ́mi ò mọ̀ ọlọ́run kò wá ṣàlékún àti kì í kó ṣàlékún dáadáa yín bàbá wa aláàjì murtala gbadé yẹn ká ọlọ́run bá ṣàlékún dáadáa tiwọn náà iléeṣẹ́ MITV kó mọ́ bàjẹ́ iléeṣẹ́ MITV kó mọ́ dàrú àti gbogbo àwọn tó ń náwó sójú ọ̀nà tọ́lọ àwa náà táwa náà ní iṣẹ́ ọlọ́run bá ti lágbára mọ́ yìí náà àlówó àní kankan ṣùgbọ́n wọ ọlọ́run aṣáǹṣe bá ti lágbára ọlọ́run ṣe ràn wá lọ́wọ́ gbogbo ń ta ní ìtàbí iṣẹ́ náà ọlọ́run kò fi ta wá lọ rẹ̀ àkúlùkọ ìhàdà àṣẹfìlọ àlìwọlẹkùn rọ́bànà ìpèsífọ̀ àmìnàlì àdáàbà iná mọ́mìnú rọ́bànà àrínàlì hakọ̀hakọ̀ wàrìzókò náà ti bá àwọn àrínàlì bọ́tìlà bọ́tìlà wàrìzókò náà ti jìnnà bá wọn wà látẹ̀jẹ̀ alifíkù lóbi náà rìn lánàá lélẹ̀bí iná àmàlà rọ́bànà àti iná fẹ́lú ní àsánàtà. Wàfẹ̀lẹ̀ àfẹ́lá ti àsánàtà wákìlì wọ́n ti sọ ti wọ́n if I just join the program say wọ́n lọ́la it's a purely religious program like we quoted Quran wal hadith and the view of the past pious predecessor. Imam started by quoting Quran 2:124 where Allah said we tested Ibrahim with many things but at the end of the day he was successful. We tested him and he passed the test. We now appointed him to be the leader of the mankind. We tested him and he passed the test. That shows whenever you are being tested, you are facing a trial. First of all, refer everything back to Almighty Allah. Refer everything back to your creator Allah. He's the only one that can survive you. He's the only one that suffices you. He's the only one that can protect you from everything. Imam now later said that he now pray unto Allah. After referring to Allah, he rely on Allah. That's why Allah said, I appointed Ibrahim to be the leader of the mankind, Quran 2:124. In Ninja, look at the mercy, Imam, call our mevuriyati, call our liar, no ideas on me. He said, oh Allah, what about my siblings, my children? Allah said, no, my promise is not for those who rebel against me. So your father being an Imam, being a Mudir, does not have anything to do with Almighty Allah, it's your own deed. Imam now later go on that, after Allah reward him by giving him a son
called Ismail. He now dreamed that he will sacrifice the son for Almighty Allah. Allah now ransomed the son with a ram. He later took his wife, Hajar, mother of Ismail, to Para, which is now called Mecca. He left her alone in that desert without anything to rely or not. But by then was going. The lady asked, our mother asked, "You bring me down here. Is it your own desire or Allah's commandment?" He said, "Allah said I should bring you here." I said, "Okay, go. Kafani Rabbi. Allah is going to be sufficient for me today." You can see how Mecca has been blossomed. Because Hajara relied on Allah. Allah now direct the love of everybody to the city of Mecca. We are unable to go. We feel sad, but we are grateful to Almighty Allah. Because Hajara submits, surrender. If you go to the Quran, Imam quoted, "Falama aslama wa ta'ala lijabina." When Ibrahim and Ismail submit, and he puts Ismail to be slaughtered, Fanada ya Ibrahim, he now had a call. He called Sadaqta Ruya. Called Sadaqta Ruya. In Mecca, Zalika Nisi Mosin. So that is it. It's only when you submit, we have not yet submitted to Allah. That's why our prayer has not been answered. We profess Islam with mouth, not with our deed. That's the lesson. Ibrahim submit, his wife submit, his son submit. Then Allah said, "Ofadeinahu bizibin azim. Ofadeinahu." We ransom Ismail with a ram. What a rakina fil akhirin. And we now said, this is a first step for those who are coming behind. Dile ko ma ja wo ko ifan to je kini to nbo leyin. So Imam now said, you need to be patient. Kani suru. A lot of people, they were born into the fold of Islam. Today, they are not in the fold of Islam again. He mentioned some names. Even there is a popular reggae musician. He also make a Wolima. I don't want to mention his name. Oshé Wolima. Ono popular jo moto mugoto korileni. He also make a Wolima. But Lima does not mean that you have been certified to be in paradise. No. I remember some way. Hawatima. So, patience, perseverance, and prayer. That's the only thing that you need when you face tribulation and trial. Ibrahim did it and was survived. Allah said, even on the resurrection, even Mukarrabi is going to be who is very, very close to me. In Quran 4:25, Allah said, وَتَخَذَ اللَّهُ إِبْرَهِيمَ خَلِيلًا. I took Ibrahim to be my intimate friend, because he submit himself to Allah. Our message is that you should submit yourself to Allah. Allah is self-sufficient for all your problems. Hasbunallahu wa ni'mal wakeel wa ni'mal mawla wa ni'mal nasir. So, I want to support Imam's lecture. Look at the Quran 2, verse 85. Allah said, "Afatu min al-bad al-kitab." Why do you want to believe in part of Quran? And you disbelieve in part of the Quran. Quran said slaughter ram for sacrifice. That's Quran 37, Surah Safa. Verse 85. You slaughter ram. The same Quran said, in al-khamuri wa al-maisru, yujus amal shaitan fajtanibu. Quran that says you slaughter ram. He said, do not take anything intoxicant. Olu aloni kai payara, olu aloni kema jekini, kema muti. He knows, adubo obomi o, Lagos alani wa, ama o loud go. Oh, rough gone. Oh, bad gone. Let the mosque rabbi want to tent you until Lord is. Are you celebrating festival? You're celebrating Ogun festival. While I went about Monty Shodu, I bet you're right for you. Hey, I'm a chest at the shell. Hello, Kakuran 5 fast 90. Konikema, Konikema, Rao. Fajitani, Bulolo. Emma Summa. Put a basso on the mara for you. The basmala mamma like Bay, the basmala mamma, only for Jitani Bula and La Conto Flihun. Go and read it. So you believe in Quran 7, verse 85, you kill Ram. You disbelieve in Quran 2, Quran 5, verse 90. You are drinking intoxicant. Ah, Emotigon, Eshadu, Eshaloni. So I will take my first son in hell. Timo first son in hell. When you ask, you have to pray singer, kicking him. I want you to man king. And the bowl of our little girl said, you can't be lucky. So I put your two bull in a light about a nasua and the two bow to the girl do me not to my wallet. And so they came about to 40 shodu and 40 shodu and roti for you and you could tolotti and I believe in coming one you can only your tea, a swotty,
eni to pon en to sise nbe en to ra fun yan en to ra fun en to joko te en to mu en to sala baru re en to so alabaru kale en to ki won pe so ta en to ja fani nbe 10 set of people are going to be punished en to ri oti because of intoxicant the crop the burial those who buy it for those who sit where they are drinking it those who are selling it those who say chaita did you profit and those who carry it the carrier and those who have the carrier ha ko je ko to rorun o gbe te wa nile na te tun ni ba e tun ni ba oti kilode olori kan olomo ta foriji to ba oni mo wole e kan o fi whiskey sara o je ran didi pelu igbe o tun fi kan gambia nile muslimi you enter muslim house you drink whiskey you eat fried meat with beer. You call yourself a Muslim. The person also is a Muslim. Why is it lay you in a see it as killer? Famon Shah Takasa La Robi Sevilla. Why is it an economy? And I'm baby. I want you one while I want Duro. Can I be a color sponsor? One Duro. The Mushalabara for the jail. Among Coca, Coca. Not to the Baba Mutala Very Gamsari. If that you will answer. So that the 2008 motives of it, you paid half. Tamara ka ma so follow am around for prayer to post it so baba ti be half of the money so baba wa alhaj abileke o baba ka de onko fun mi ni owo 1 million in 2008 what 1 million jenjo na lo mo kwa fi se deposit mama alhaj o ka ta be ka sali on na follow won de jala ti gba yen mejeji won jala ti gba yen both alhaj o ka ta be ka sali alhaj abileke o baba ka they have not failed me they haven't failed me since 2018 calculate that year so also Maru Petroleum the one that sponsored today's program so I want account one here if you want to buy what that say Marcus Dawa Ventures Keystone Bank 1-0000 in four places 19658 account number 1-0 in four places 19658 Marcus Dawa Ventures Keystone Bank or my personal account Commodore Juma Jala First Bank 307-576-4178 So, Eba Wadasi, Adupe for Alaja and Baba, Sharafa Salman Ijesha, Alaja Blasis Adigo, Mama Mario Wa, Alaja Igi, Atosha the radio near. I am not you soon, I come out of the radio, not permanent. But sponsor was I'm on the radio 103.5 every Friday, 10:30 to 11. So, it will depend on what. Nana, if you want to Basi Basi, you need to buy 1,000, 2,000, 100,000. No amount is too small. Or to be just donate generously. If you do not remember the account, you can call me after the program. My number is 0020-233-6463. Kini mo se mele pe mo pe ship Sunday Ade mo igbowo pe ka wa gba Islam mo pe won wakati kan mo fi se so ba ro ro mo pada pray lori biba na kan wa gba Islam mo ri ogun ti ja won konle ogun ja won konle nile won soka opo won eyan won meji leyin won opo meta la lo ogun ri kankan se won tun de ku tonu na won tun mu won le kan wa gba Olorun ba gbo kan de tuba ele ni o da fun akoni ka o le aza pasafula ni wala olokun na te na ba ri ke se o ko lo ko ba ro kan mo o lo to ro kan mo ru ko lo ko Sunday Igbowo ko gba Islam amen robana to robana ta ko ba mi na amen na kan ta se mi ola ni amen bu eyin te n ba wa da si to itan da ko yi olohun ko wa so yin le so amen amen olohun ko sa le kan risiki yi in terms of dua olohun ba fun ni mana ba fun ni amen amen robana atina fi dunya asanata wa fil akhirati asanata wa qina adhaban Eola awa yoba muhammo wole Olorun a je ka ba muhammo wole ola ami e po sugbon ami nikan o ro o anobi ti so pe en to ba ni fe se si ohun yo feran ohun en to ba se ti feran ohun na ni yo bo ohun onu ogbari jona oni dera ki wa lawon ise si anobi gan le to wole ola dale lori ola e pade imam komodin ajala ati awon gbaju gbaja dan to ni mojila fa ta ma gbala lejo ni gbogbo ojo se sunday ago mewa si mewa abo aro lanfani to wole la yo ma gori afefe ni MITV International Television, Wole Ola, 10 to 10:30 a.m. every
every Sunday wole ola awokose to dara julo fun gbogbo eda lara nobi lo wa.